ni kẹni to ba dogun o lara yin ko fori ara e gbe loruko Jesu eni to ba to panpe ikales fun yin ko fori ara e gbe loruko Jesu odun to nbo ta fe lo wo lo yi gbogbo awon mo wewe to fe fi se tutu awon mo yin o ni je kanu won loruko Jesu owo tutu to fe da si ta lodun ta fe lo mu yi o to pe ko si ki owo omode ma kan o ti fi aworan awon omode si ta ba ri awo awon awon woran omo re to ba ti wa laworan won ko gorun ko fi na jo loruko Jesu lara awon woran omode ti won le fi se tutu ni odun odun ta fe lo wo lo yi gbogbo awon aworan omo re ninu won ko gorun ko dana sun loruko Jesu mo ti so on le je awon omode atodo omo binni atodo omo kunrin awon omode lati 1 to 15 lona fe fi se rapada fun gbigbe aye won lati iseju ilo gbogbo won ibi ti won ti se ogun won ko ma baje loruko Jesu Kristi.